Gandhi Afọlábí Ọláoyè Olúmọgẹ́gẹ́ sọ̀hún tilẹ̀ tó gbọ́nà sọ̀rọ̀. Ojoojúmọ́ ni bàbá ń gbáwọ̀ tuntun wọ̀. Ọlọ́run tí wọ́n á jẹ́ kẹ́ ẹ máa tuntun dojúmọ́. Ọlọ́run tó ní kí bàbá ọmọ tuntun dojúmọ́. Ọlọ́run ní jẹ́ ẹ̀dọ̀tí bàbá. Níṣẹ́jú àwọn ọ̀tá yín. Níṣẹ́jú àwọn ọ̀tá yín. Ọlọ́run fà yín sókè yányán. Ọlọ́run ó gbé yín sókè yányán. Níṣẹ́jú àwọn ọ̀tá yín. Níṣẹ́jú àwọn ọ̀tá yín. Aṣọ yóò mọ funfun náà ni kò ní dọ̀tí. Aṣọ yóò mọ funfun ni kò ní dọ̀tí. Bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ kábíyèsí. Bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ bàbá kábíyèsí. Ìṣọ́ Ọlọ́run tó nípọn. Ìṣọ́ Ọlọ́run tó nípọn. Ààbò Ọlọ́run tó ga jù. Ààbò Ọlọ́run tó ga jù. Kò ní fi yín lẹ̀ nígbà kankan. Kò ní fi yín lẹ̀ nígbà kankan. Ọlọ́run ọba tí wá máa ń kọ́ ẹ̀dá máa ń ṣe. Ọba tí kọ́ ẹ̀dá máa ń ṣe. Ọlọ́run ọba akọyin máa ń ṣe gbogbo. Ọba akọyin máa ń ṣe gbogbo àgbà. Ìtọ́ni sọ́nà àtọ̀dọ̀ Ọlọ́run. Ìtọ́ni sọ́nà àtọ̀dọ̀ Ọlọ́run. Kò ní fi yín lẹ̀ nígbà kankan. Kò ní fi yín lẹ̀ nígbà kankan. Ọlá bíjà náà Muhammad. Ọlá bíjà náà Muhammad. À ń kí bàbá. Ẹ kú iṣẹ́ ìlú. Ọlọ́run níjọ́ rẹ̀. Ọlọ́run níjọ́ rẹ̀ yín. Ọlọ́run níjọ́ sú yín. Ọlọ́run níjọ́ sú yín. Bẹ́ẹ̀ ṣe ń bọ́ sọ́tún. Bẹ́ẹ̀ ṣe ń bọ́ sọ́tún. Tẹ́ ń bọ́ síwájú. Tẹ́ ń bọ́ síwájú. Gbogbo ibi tẹ́ ń lọ tẹ́ ń bọ̀. Gbogbo ibi tẹ́ ń lọ tẹ́ ń bọ̀. Ìtọ́nisọ́nà àtọ̀dọ̀ Ọlọ́run. Ìtọ́nisọ́nà àti ọ̀dọ̀ Ọlọ́run. Iyẹyẹ. Iyẹyẹ. Ọlọ́run ní kó máa jókòó dè yín. Ọlọ́run ní ó máa jókòó dè yín. Ní gbogbo ibi tẹ́ ẹ bá ń fọkàn sí pé mo fẹ́ lọ bẹ̀. Ní gbogbo ibi tẹ́ ẹ bá ń fọkàn sí pé ẹ fẹ́ lọ bẹ̀. Lápẹ̀lẹ́ Ọlọ́run wá ń tẹ̀lé yín bọ̀ wálé. Bí àpọ́nlé Ọlọ́run wá ń tẹ̀lé yín bọ̀ wálé. Báwo bàtẹ́ bá ti
ti ń jáde. ìgbà tẹ́ ẹ bá ti ń jáde. Iyẹ̀yẹ́ náà lẹ́mọ̀ bá pàdé o. Iyẹ̀yẹ́ lẹ́mọ̀ sábà pàdé ẹ̀. Àpẹẹrẹ Ọlọ́run náà yóò máa tẹ̀lé o. Àpẹẹrẹ Ọlọ́run yóò máa tẹ̀lé yín. Àròyìn ní nígbà kankan. Àárọ̀ òní ní ìgbà kankan. Gbogbo tí wàá wulẹ̀ bọ́ọ̀lù lágbára tó. Bó ṣe wù kí ọ̀dọ́ káyà tó. Bó tilẹ̀ kí wọ́n ní ètè tó. Bó ṣe wù kí wọ́n máa dé ètè tó. A máa fi Ọlọ́run bẹ Ọlọ́run lé wọn lé A máa fi títóbi Ọlọ́run àtọ́lá rẹ̀ bẹ Ọlọ́run ọba lé wọn lórí. Àwọn òní sọ pé kọ́ ọmọ kan ó kú. Àwọn òní sọ kọ́kọ́ ọmọ kan ó kú. Bó ṣe àgbàlagbà ni. Bó ṣàgbàlagbà ni. Bó ṣe ọmọ kékeré ni. Bó ṣọmọdé ni. Bó ṣe obìnrin ni. Bó ṣobìnrin ni. Bó ṣe ọkùnrin ni. Bó ṣọkùnrin ni. Àwọn òní sọ pé kí wọ́n kú. Àwọn òní ni wọ́n kú. Àdúrà náà lánàá sí Àmọ́ àwọn ṣàdúrà náà fún wọn. Yàá Musa káfù aláwù yásù. Aláwù yásù àmúṣà kákùn. Ilé ọ̀kẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí. Ilé ọ̀kẹ́rẹ́ alágbó ìka. Tẹ́ni bá pè ní àkàndé láì dá. Ilẹ̀ yàrá máa gbé wọn lọ. Musa káfù aláwù yásù. Aláwù yásù Musa káfù. ilé ọ̀kẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí. Ilé ọ̀kẹ́rẹ́ Alágbó ìka. ẹni bá pè ní àkàndé láì dá. Ilẹ̀ ẹ̀dá máa gbé wọn lọ. Ní ọjọ́ Wednesday, Lọ́jọ́ Wednesday, mo jókòó mo wá wòye lọ títí. àwọn jókòó, àwọn wá wòye. Ní Ọlọ́run, Àwọn ní Ọlọ́run. àkàndá lọ kan bàbá yìí. Àkàndá ló ṣe bàbá wọ́ba. Ilé àkàndá Ọlọ́run ni. Àkàndá ló ṣe bàbá wa Gándì. Láti ibì kan, Láti ibì kan. bọ́ síbì kan, Bọ́ síbì kan. láti ibì kan, Láti ibì kan. bọ́ síbì kan, Bọ́ síbì kan. lójoojúmọ́. Lójoojúmọ́. Tí ẹ sì ṣe pé wọ́n ń lọ jókòó ń bí báyìí. Ilé ìdẹ́gbẹ́ wọn lọ jókòó bí báyìí. Wọ́n lọ sùn bẹ́ẹ̀. Wọ́n lọ sùn bẹ́ẹ̀. Wọ́n lọ jókòó. Wọ́n lọ jókòó. Bẹ́lẹ̀ ṣèpàdé. Bẹ́lẹ̀ ṣèpàdé. Bẹ́lẹ̀ sọ̀rọ̀. Bẹ́lẹ̀ sọ̀rọ̀. Bẹ́lẹ̀ dámọ̀ràn. Bẹ́lẹ̀ dámọ̀ràn. Bóòlù ọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́ sì ti yóò ti lágbègbè náà ni. Bóòlù kún ọ̀dọ́ ṣe lágbègbè náà ni. Níjọ́ Tí àgbàdókè ó dé Ògbómọ̀ṣọ́. Níjọ́ Wednesday yẹn. Níjọ́ Wednesday. Mo tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn tẹ̀lé wọn lẹ́yìn. Lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Lọ́wọ́ rọ̀lẹ́. Ẹnìkan wá dá mi dúró. Ẹnìkan á dà ń dúró. Kí n tó lọ pé mo tún dẹnu géètì Ẹ̀rọ kejì àti tiẹ̀. ẹ̀jẹ̀ kan wọlé. Wọ́n ti jáde. Wọ́n jáde padà. Ọlọ́run wa bì ọ́. Ọlọ́run á bì ọ́. Wá fún bàbá yìí sinmi ayọ̀. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe káàkiri yìí. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe káàkiri yìí. Ọlọ́run bá wa fún wọn sinmi ayọ̀. Ọlọ́run bá wa fún wọn sinmi ayọ̀. Bẹ́ẹ̀ bá wá ń láṣeyọrí. Ẹ bá wá láṣeyọrí. Ìsinmi dé náà nù. Ìsinmi dé náà nù. Bẹ́ẹ̀ bá ti ń ní àgbéga. Ẹ bá ti ní àgbéga. Ìsinmi dé náà nù. Ìsinmi dé náà nù. Wọ́n lá pé bàbá tàná. Wọ́n lá pé bàbá tàná. Àwọn náà ṣe é. Àwọn náà ṣe Wọ́n é. sì láṣeyọrí. Wọ́n sì láṣeyọrí. Wọ́n ṣe é. Wọ́n ṣe é. Wọ́n sì nísinmi ayọ̀. Wọ́n sì nísinmi ayọ̀. Ọlọ́mọdé iná ìdára. Ọlọ́mọdé iná. Àwọn afọlábí àti bí Ọlọ́run. Àwọn alábí àgbèrè Ọlọ́run. Àwọn wa àárẹ̀ àgbò. Bàbá wa rí àgbo. Ìmáàmù Mùsùlùmí. Bàbá ìmáàmù Sùlù. ń sọ lẹ́ẹ̀kan. Wọ́n sọ lẹ́ẹ̀kan. Ó ní àwọn tẹ̀lé bàbá. Wọ́n láwọn tẹ̀lé bàbá. Ó ní gbogbo ìgbà táwọn fi wà níbi táwọn wà. Táwọn wà lánàá. Láti ìgbà táwọn ti wà ń bẹ̀. Láti ìgbà táwọn ti wà ń bẹ̀. Òun fúnra ro òun. Òun fúnra ro òun. Òun ti dìde tán lẹ́ẹ̀mejì. Òun dìde tọ̀ lẹ́ẹ̀mejì. Àwọn bàbá yóò dìde tán lẹ́ẹ̀kan. Àwọn bàbá yóò wọn ò dìde tọ̀ lẹ́ẹ̀kan. Kí náà bàbá yìí ń lò? Kí àwọn bàbá yìí ń lò? Àlàáfíà ara ni. Àlàáfíà ara ni. Wọ́n náà kíyèsí bó ṣe ń lo ara rẹ̀. Kíyèsí bó ṣe ń lo Bàbá ara náà ò rẹ̀. ní gbà àlàáfíà náà kó lára Ọlọ́run ní yín. gbà àlàáfíà náà kó lára yín. Diabetes òjijì ò ní mú yín. Diabetes òjijì ò ní mú yín. Ọlá kún fáyà kún Ọlá kún fáyà kún Ọlọ́run. Ọlọ́pàrọ̀sì ò ní mú yín. Ọlọ́pàrọ̀sì ò ní mú yín. Ọlá kún fáyà kún Ọlá kún fáyà kún Bẹ́ẹ̀ Ọlọ́run. sí ń bá bàbá foríkorí. Bẹ́ẹ̀ sí bàbá foríkorí. Tẹ́yìn tó fi kún lù. Tẹ́ẹ̀jọ́ fi kún lùkùn. Lórí ọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́. Lórí ọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ ara ti yín náà. Ọ̀rọ̀ ara ti yín náà. Ọlọ́run ní dá yín dá. Ọlọ́run ní dá yín dá. Ọlá kún fáyà kún Ọlá kún fáyà kún Gbogbo Ọlọ́run. bàbá wa bálẹ̀ bálẹ̀. Bàbá bálẹ̀ bálẹ̀. Láti gbogbo bàbá wa pa kí ọ̀tán. Láti bàbá pákí ọ̀tá. Láti kí gbogbo yín. Láti kí gbogbo yín. Kódà àfi oníyàkù. Àfoníyàkù. Ìbọn mú àgbà. Ìbọn mú àgbà. Àfi kí gbogbo yín. Àfi kí gbogbo yín. Ó ní òwò ọ̀tà tẹ́ǹtì. Ọlọ́run ọ̀tà tẹ́ǹtì. Ọdún 24. Ọdún 24. Àwọn alájọpọ̀ wájú. Àwọn alájọpọ̀ wájú. Láyé sàdúrà bẹ̀rẹ̀. Ó sànú wa ní. Ọdún eégún. Ọdún eégún. Àwọn aláṣìjọpọ̀ wájú. Lásàdúrà bẹ̀rẹ̀. Ìwọ ló fẹ́ kó sí. Yóò kó omi dà tí ó gbé wá. Ọlọ́run jọ gbàjẹ́ o. Gbogbo yín pátápátá. Ọlọ́run fi yín pa àbá ìlẹ́kùn. Ọlọ́run wá ní fi àbá ìlẹ́ kan wá lẹ́kùn. Ọlá kún fáyà kún ọlá. Ọlá ilá ilá. Ọlọ́run mọ́fọ̀ táláyà báálẹ̀. Lórí ọba nígbà kọ̀ọ̀kan. Mọ́fọ̀ táláyà balẹ̀. Lórí ọba nígbà kọ̀ọ̀kan.
gbogbo èrò tọ́ta bá ń rò lórí ọba kó sì máa jẹ́ tiwọn. má fọ̀tá láyà balẹ̀ lórí ọba nígbà kọ̀ọ̀kan. má fọ̀tá láyà balẹ̀ lórí ọba nígbà kọ̀ọ̀kan. gbogbo èrò tọ́ta bá ń rò lórí ọba kó sì máa jẹ́ tiwọn. nígbà bàbá mọ́gàjí mọ́gàjí nígbà táwọn bàbá mọ́gàjí tí wọ́n wọlé lójú ọlá pé báyìí lójú ọlá pé báyìí ẹ̀ ní pẹ̀lú lójijì ẹ̀ ní pẹ̀lú lójijì ẹ̀ ní pẹ̀lú lójijì ẹ̀ ní pẹ̀lú lójijì ọ̀là kún fáyà kún ọ̀là kó bẹ́ẹ̀ kún ọ̀là ọ̀là haúlà ọ̀là ìwádà ìlà kálẹ̀sì. àwọn ìmọ̀mọ́ àgbà wọ́n ní ká ṣe bísímíláì náà àkéyìn náà. ẹ̀yà sí alhamdulillah. bó bá gbà tán má fi pa wá lẹ́kún àdúrà wa ọlọ́run jẹ́ ó gbà. bó bá gbà tán má fi pa wá lẹ́kún. ọlọ́wọ́ wà sí fún bàbá wa Hùsẹ́ífà àwọn ni wọ́n ń ṣàdúrà bá wọn pé àdúrà ọba ọlọ́run jẹ́ ó gbà. bó bá gbà tán má fi pa wá lẹ́kún àdúrà wa ọlọ́run jẹ́ ó gbà. bó bá gbà tán má fi pa wá lẹ́kún. gbàwé ìdùnnú wálé. jẹ́nà bá lọ gbàwé ìdùnnú wálé. fún bàbá wa ọba. fún bàbá wa ọba. Gandhi. Afọlábí. Afọlábí. Ọláoyè. Wọ́n ti kó láwà ní bàbá lẹ̀. wọ́n ti kó láwà ní bàbá lẹ̀. Ìjọ náà fẹ́ wé. wọ́n ní àwọn fẹ́ náà wà ní wọn. àwọn ìmọ̀mọ́ àgbà wọn ní ká ṣe alhamdulillah. kámúsà alhamdulillah kan sí káwá jọ pé wọn láti ká ní alhamdulillah rabbil alamin. àwọn ìmọ̀mọ́ àgbà láti pẹ́ fọ́lọ́ pẹ̀lú ètò ìṣẹ̀mí ayé bàbá kábíyèsí tọ́lọ ní kó máa já sí rọrùn kó sì máa já sí déédéé. Ọlọ́run ṣe wọ́n lẹ́ni tí ó ní akitiyan tí wọ́n sì nífẹ̀ẹ́ ìlú púpọ̀. Déédéé ẹ̀san tọ́lọ máa ń gbé kalẹ̀ fáwọn tí wọ́n bá ń ṣerú bẹ́ẹ̀. Ọlọ́run má fi dùn bàbá wa Ṣọ̀ún tilẹ̀ d'Ògbómọ̀ṣọ́. Àlékún okun ara, àlàáfíà ara, ọlọ́ba àjogún rẹ̀ fún bàbá. Pérépé lílọ bíbọ̀ bàbá yìí látàrí kí Ògbómọ̀ṣọ́ lè nífẹ̀ẹ́ ìgbàsókè ọ̀pọ̀ ọ̀tayọ pé èèyàn ń lóògùn sí i. Ọlọ́run nìkan òun náà la lè máa rawára ṣèṣì fún wa. Ọlọ́ba ṣàlékún àlàáfíà wọn. Ọlọ́mọdé ó fi ìgbà kan lẹ̀ bàbá. Ọlọ́mọdé ó fi ìgbà kankan rẹ̀ wọ́n. Ọlọ́run kó ṣàlékún okun ara. Bí bàbá wọn bá ṣe ń lọ tí wọ́n ń bọ̀. Ààbò Ọlọ́run tó dájú. Ọlọ́run máa bá wa pé lẹ́yìn bàbá wa Ṣọ̀ún tilẹ̀ d'Ògbómọ̀ṣọ́. Bàbá tí wọ́n fi gbogbo nǹkan tí wọ́n lẹ̀. Tí wọ́n wá dojúkọ iṣẹ́ ìlú d'Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tọ́lọ̀ ń ní wọ́n kó kalẹ̀ tí wọ́n bá wọn mójútó tiwọn. Ọlọ́run bá wa fi sẹ́nà yàn wọn náà. Ọlọ́run má jẹ́ kankan bàbá ọ̀dà lúbì kankan. Ní kankan ọlọ́run má jẹ́ ọ̀bàdé bì kankan. Bí dàgbàsókè tí ń bá ń bá ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo tí bàbá náà fi lẹ̀ sáàyè ibi tí wọ́n fi sí jọ́ máa gbèrú sí ni. Ọlọ́run má fọmọ pa wọ́n lẹ́kún. Má fàyà pa wọ́n lẹ́kún. Má fi alásùnmọ́ pa wọ́n lẹ́kún. Gbogbo tí ń jẹ́ Ṣọ̀ún nǹkan sùn lápapọ̀. Ọlọ́run má fi wọ́n dà wọ́n láàmú. Má fi èdè àìyedè sí wọn láàrin. Gbogbo wọn lápapọ̀. Dédé ìyálòde. Àdìmọ̀ baálẹ̀. Àlékún dùnú. Àlékún àṣeyọrí. Àlékún àgbéga. Ọlọ́ba ṣe fún wa. Ọlọ́run kọ́ wa la dédé àsìkò Jímọ̀ tá a wà yìí. Ọlọ́run kò fi ààlà àbá l'Ògbómọ̀ṣọ́. Ọlọ́run kò fi ààlà àbá l'Ògbómọ̀ṣọ́. Dédé tí bàbá ń fẹ́ fún wa. Ìgbà tá a bá fi róṣù díẹ̀ sí i.
Ọlọ́run jẹ́ wọ́n máa tọ́ka Ògbómọ̀ṣọ́ pé ìlú nì. Ìlú dáadáa ni. Ìlú tí a máa fi yan gẹ̀ẹ́ni tí a máa jẹ́ ẹ̀rán kéèyàn máa lọ bẹ̀ ni. Nínú gbogbo Nàìjíríà pátá. Ọlọ́ba ṣe bẹ́ẹ̀. Ọlọ́ba ṣe bẹ́ẹ̀. Ọlọ́run pé bàbá jẹ́ gbogbo tí ń jọ̀dá. Gbogbo tí ń jẹ́ lọ́rọ̀ pé bàbá jẹ́ rí wọn. Ọlọ́run gbogbo tí ọ̀tá bá pe ara rẹ̀, Ọlọ́run kọ́sọ̀tá di bàtà àti bàbá ọmọ tẹ̀ mọ́lẹ̀. Ọlọ́ba ṣe bẹ́ẹ̀. Fatiha ma'a salatul Fati. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Yẹni yẹyẹlé ayọ̀bá kalẹ̀, ìrọ̀lẹ́ àdàbà àrọ̀bà lòrùn. Aṣọ lékeleke kì í dọ̀tí, ọwọ́ ọ̀gá ọba agòkè rere. Yẹni yẹyẹlé ayọ̀bá kalẹ̀, ìrọ̀lẹ́ àdàbà àrọ̀bà lòrùn. Aṣọ lékeleke kì í dọ̀tí, ọwọ́ ọ̀gá ọba agòkè rere. Yọ́nà sí wa aláwòrán bí àwa tá a rọ bàtà yọnu. Yọ́nú sí wa aláwòrán bí àwa tá a rọ bàtà yọnu. Bínú sí wọn aláwòrán bí àwa tá a rọ bàtà bínú. Bínú sí wọn aláwòrán bí àwa tá a rọ bàtà bínú. والسلام على المرسلين والحمد لله رب العالمين. بسم الله. Ṣé ó ṣe tọ́? Aqui pode olhar que não acho que ya, acho que acho. Hola.